àpàdé ilé kan nígbà tó wá nígbà yẹn lọ àti ẹni tá a rán wá gbàdá wa ni wọ́n ní ẹ̀ sí ilé tó àmúlẹ̀ takùsà àwọn náà lè ṣe ló ń ṣe ìrọ̀lẹ́ tó wà lẹ́sìn Ifá Ifá kábíyèsí àṣàyédé nígbà láti wá sọ́dọ̀ yìí òun ní kọ̀mádà wà lẹ́kùn ẹ wá wọlé báyìí. àtàrí náà ètè. ẹjẹ kí kábíyèsí kọjá o. ẹjẹ pé wá. wọ́n bá yà ká ló. ẹ tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀ ẹ tẹ̀lé wọn. oògùn fóònù ẹ ti kú. mo kú ó jíṣẹ́ ó jíṣẹ́. ẹtù sẹ́yìn. ó yá ẹtù sẹ́yìn sẹ́. Ó yá ẹtù sẹ́yìn ẹ jọ̀ọ́ ní kí gbogbo asúnmẹ́yìn o àwọn onígbòkúrò wọ́n ní kí gbogbo asúnmẹ́yìn náà. Kájọ́ ìgbì abẹ́ kí mo má lè lé sọ́dà. Àti wọ́n máa di méjì lọ́dọ̀ mi. Sọ́gbẹ́ oṣé fágùn. Ẹgbẹ́ sókè. Orílẹ̀-èdè kílé. ojútùú á dé a ní orí mi ẹjọ́ mo ní ìgbéyàwó ẹrù fún àwọn ọmọ mọ́tò. Ẹ̀sọ́ fún wọn, no, àwọn ló máa fún yín lọ́mọ. Àwọn àjòrò
Àìwòrí Adéṣà, ọmọ wo ni kó sókè? Adé ọkọ̀ kábíyèsí ọmọ. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ lọ́wọ́. Ìwúrẹ̀ lọ́wọ́ sọ́pá ní ìṣe. Àìkú ní Adéṣà, ọmọ wo ni o? Kábíyèsí, àwọn àjẹ́. Jẹ́jẹ́sí. Lórí Bàdílà. Lórí Bàdílà. Òmìnira bẹ́ẹ̀ tó gbàgbọ́ nínú rẹ̀.